من الشيطان الرجيم. أداكم بابا مامو وأغباني Gambari. بسم الله الرحمن الرحيم. Baba Mekudi ẹ̀yin lẹ bá wa rí wọn kí dáadáa kó tó di pé wọ́n dìde. Wabibalo Sambo akata hunsuri. Ẹnu ìṣẹ́jú mẹ́wàá tó kù yìí tí baba wa Agbani Gambari ó fi dìde. Isimati lilehayi geisun wajida. Kí baba wa ní Gambari kó má bínú torí Ọlọ́run. Wabi sheikile abikori lijibisi. Kí baba Mekudi máa bọ̀. Adamu lihimulaki. Kó máa bọ̀. Aokutubi wa. Baba Agbala Agége lẹ́ ń kí ni onímọ̀ àgbà ni. Maoridu zomuhani. Babu liharifi. Ẹni tó já sí kí gbogbo ọmọ wọn kà kí gbogbo àgbáńlá ayé ni. Fakhoruna fil ilmi zulibari tọmọ. Ọba ló ní màkìní kan Baba Agége dájọ́ nínú ìmọ̀ rẹ̀. Kumbi meikudi. Baba Agbala kata lọ. Kumbi meikudi. Ẹsẹ̀ jíṣẹ́ Ọlọ́run kan tán bí kata ń bọ̀ nísìnyí náà ni. Kumbi meikudi. Eléyìí tẹ́tún wíyà yín náà ní sísọ láyéláyé. Wala tu sifiri bihi. Wọ́n láwọn àgbàlagbà tẹ́ ń gbé kọ́ wọn káàkiri. Sabatuli ashikasi. Gbogbo bó ṣe wò létò kọ́tà pọ̀ tó ẹyin lẹ́mọ̀ borí wọn. Ya Rabba sama. A fi ọba òkè ni ọba tó tóbi náà fi bẹ lọ́run fún yẹn ní wálẹ̀ láyéláyé. Wariam sheikhi. Àlékún ìkẹ́ àlékún gẹ̀fẹ́ ni náà. Shuaiba li muhsini. Ẹni tó fún yín ló kọ́ ni. Najilo abidile Ìkẹ́ Ọlọ́run. kodiri. Ti Ìkẹ́ ibulimala. Ọlọ́run kan bá bàbá náà. Baba olo. Ẹni tá ń dákọ̀ bàbá olówó òun náà ni. Arọ́bálẹ̀ alami. Ẹni tó ní bàbá Mẹ̀kúdí ó kọ́ tó ọmọ jẹ́ ni pé Mẹ̀kúdí tó gba ayé màyímà ni bàbá náà ni. Baba Ọlọ́run bá olo. kẹ́ bàbá náà. Arọ́bálẹ̀ alami. Ìwọ́n tó bá ṣe àmì fún àwọn òkúta Ọlọ́run bá kí àwọn náà. Baba olo. Ọlọ́run bá kẹ́ wọn. Arọ́bálẹ̀ alami náà. Àmín. Sidi ugufuro Àlékún kí àlékún gẹ̀. Bijayi limuntakọ. Àfànàbí àmàmà bẹ́ẹ̀ lọ. Wasolatulahi. Àlékún ìkẹ́. Lilia dilibashi. Bẹ́ẹ̀ tó já sí pé òun náà ló mú ròdùn wá fún wa. Manjawo ti fi falaki Shamusudua. Manjawo ti fi falaki Shamusudua. Ọlọ́run sọ mẹ́kúdí. Àmín Ọlọ́run sọ mẹ́kúdí. Ọlọ́run sọ mẹ́kúdí. Àmín Ọlọ́run sọ mẹ́kúdí. Abalakata mudasiru. Ọlọ́run sọ mẹ́kúdí. Aburaya ni mudasiru. Ọlọ́run sọ mẹ́kúdí. Abusuru mudasiru. Ọlọ́run sọ mẹ́kúdí. Abumariyama mudasiru. Ọlọ́run sọ mẹ́kúdí. Abu Aisha mudasiru. Ọlọ́run sọ mẹ́kúdí. Abu Adama mudasiru. Ọlọ́run sọ mẹ́kúdí. Abu Burayima mudasiru. Ọlọ́run sọ mẹ́kúdí. Ọlọ́run kún mẹ́kúdí. Àmín Ọlọ́run kún mẹ́kúdí. Ọlọ́run kún mẹ́kúdí. Àmín Ọlọ́run kún mẹ́kúdí. Abalakata mudasiru. Ọlọ́run kún mẹ́kúdí. Abalakata mudasiru. Ọlọ́run kún mẹ́kúdí. Abalakata mudasiru. Ọlọ́run kún mẹ́kúdí. Ọlọ́run sọ mẹ́kúdí. Àmín Ọlọ́run sọ mẹ́kúdí ọlárúgbó. Ọlọ́run sọ mẹ́kúdí. Àmín Ọlọ́run sọ mẹ́kúdí. Ọlọ́run sọ mẹ́kúdí. Àmín Ọlọ́run sọ mẹ́kúdí. Ọlọ́run sọ mẹ́kúdí. ولقد كرمنا بني آدم. Walakodi kawamna bani Adama. وحملناهم في البر والبحر. وعملناه في البر والبحر. ورزقناهم من الطيبات. ورزقناه من الطيبات. وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. وفضلناه على كثير ممن خلقنا تفضيلا. mo kí Ọlọ́run. Allahu akbar. Bàbá ọlá arúgbó tí jókòó. ń fẹjọ́ yín sun àfáàgbà Ajétúmọ̀bí. bẹ́ẹ̀ bá tètè jókòó.
mo yan nabi tá ní ríru ẹ̀ mọ́. sallallahu alayhi wa sallam. ìkàlẹ̀ yìí kún púpọ̀. malami kama mínísítà baba yakuba alibagawi sheikh almiya. al-ulamahu. má lọ bẹ́ẹ̀ ń. bàbá mi àgbà lọ́jà tuntun mo kọjú sí yìí. Musinatul aridi. mi fẹ́ lọ bẹ̀ yẹn ni. gómò alaawula àmì ọlọ́run. Hafizahullah. ayatun min ayatillah. Hafizahullah. olórí alimiskinu billah. Hafizahullah. sheikh lukman ní. bàbá lọ́gọ́dọ̀. Hafizahullah. àfa àti lọ wà níyì ọlọ́run. bàbá àgbàlagbàjì. Hafizahullah. ẹjọ́ nítorí ọlọ́run kò sáyé bàbá ọlárúgbó. ẹ bá ń bẹ gbogbo àwọn àfa wa. ní tìtorí àsìkò limla nurahib imaamu naligambari labiku. limula nuraibu imam aligambari labiku. dákùtù wí mọ̀lánà lakibul ashirafi sirul ajdadi. limula nuraibu imam aligambari labiku. bọ́ọ̀ bá wí dáadáa sehul khalqo wọ́n bẹ̀ ń kalẹ̀. limula nuraibu imam aligambari labiku. sheikh abdul kabir afuku imam ajẹtumabi. limula nuraibu imam aligambari labiku. khalifa khulafai khalifatullahi fi ardihi wa samahi sheikh abdul qadir oníkan. limula nuraibu imam aligambari labiku. la ilaha illallah ọlọ́mọdé yẹn ó sí àwọn àfáà níjòkó yìí. limula nuraibu imam aligambari labiku. wàláyé mamadi khalu àmọ́ lọ́wọ́ fi mi ṣe kún gẹ́rẹ́. limula nuraibu imam aligambari labiku. lord of soap. limula nuraibu imam aligambari labiku. bó ni jòkó ṣe kún tó. tẹ́yìn orí bàbá wa gbà ìmáàmù àgbà ní gàmbàrí. limula nuraibu imam aligambari labiku. èyàn wá sọ pé tó ti lọ àwa ní dá wọn kíló didi. limula nuraibu imam aligambari labiku. Aha. misibahu náà fi Ìlọrin liazi kilifayimi. ẹ̀yin ni torchlight. alogin tí gbogbo ìlú Ìlọrin fi ń rí náà. misibahu náà fi Ìlọrin liazi kilifayimi. kódà ká tún pè yín ní microscope àbí bọ̀lẹ́ tí ń pè é. misibahu náà fi Ìlọrin liazi kilifayimi. ẹ̀yin là á fi ń rí náà o tábà níta ní fáàrí tiwa ta là wá fi ń rí náà ẹ̀yin ni. misibahu náà fi Ìlọrin liazi kilifayimi. orí bàbá mi àgbà oníkalẹ̀ ni. Oni biyi kọdinu rọ ibùba ọkọ irin. bàbá oníkan ẹ̀ ń jẹ́ kí ayé máa rí pa léèyàn lára. Oníkẹ́hún kọ́ dirun náà lihu máa mú. ẹ máa ṣeun ìjẹrin àbíjọ́ wo ni. Oníkẹ́hún kọ́ dirun náà lihu máa mú. bàbá oníkan odidi mọ́kà náà fún arákùnrin kan láàrin wa. Biyi kọdinu rọ ibùba ọkọ irin. ẹ ṣeun ọlọ́wọ́ bá wa kí yín o. Oníkẹ́hún kọ́ dirun náà lihu máa mú. bàbá mínísítà. Oníkẹ́. ṣé mo lè wí kálímà kan kí n ju máikrófóònù lẹ̀ kí n máa lọ. Oníkẹ́hún kọ́ dirun náà lihu máa mú. bàbá wa ìmáàmù gàmbàrí wọn làwọn yọ̀ǹda fún mi kí n fi kálímà náà kí n fi kí Mọ̀lánà Sirul Ajdadi níkàlẹ̀. Oníkẹ́hún kọ́ dirun náà lihu máa mú. akhbarina bá ń wí. Akhbarina an Muhammadi bun Mas'ud. dákun torí Ọlọ́run tẹ́tí kọ gbọ́rọ̀ yìí bàbá Nakibul Ashirafi ni wọ́n ní. Kulituli abi ya abati ayurajuli kana Shafi'iyu. ẹ dákun ẹ má bínú èmi ò dàbí àfa ajẹtùmọ̀ bí
bí n bá ń sọ̀rọ̀ àfáàjẹ́ tí wọ́n bí tán bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ bá wí mẹ́wàá fún wọn wọ́n sì máa gbọ́ papọ̀. قلت لأبي يا أبتي أي رجل كان شافعي أي رجل كان شافعي. Al-Bagawi arákùnrin kan ló béèrè lọ́wọ́ bàbá rẹ̀ ó ní ayu rajulin kana shafi'iyyun irú èèyàn ni Shafi'i jẹ́ bí bàbá rẹ̀ Kíbùlà Àṣìráfù ṣe jókòó yìí. فإني سمعتك تكثر من الدعاء له. Sẹ́gbẹ́ngbà tí bàbá rẹ̀ Kíbùlà Àṣìráfù dé gbogbo aládìde fún wọn àwọn èèyàn mọ̀ wá ṣe mọ̀ pé ta lẹni tó dé yìí gan. وقال يا بني. Ó ní mo pèrè ọmọ mi ẹ dákun ẹ má náwó mo fà nábì bẹ̀yìn ẹ dákun ìfẹ́ kẹ́ ẹ náwó ni ó ní mẹ́sẹ̀gì tí mo fẹ́ pàṣẹ ni ẹ dákun. Mọ́lá mi kàdé ẹ má náwó ẹ dákun ẹ má náwó ẹ dákun ẹ dákun. يا أبتي أي رجل كان شافعي. Bẹ́ẹ̀ni. فإني سمعتك تكثر من الدعاء له تكثر من الدعاء له. Ó ní ntọ́ yà mí lẹ́nu pé. سمعتك تكثر من الدعاء له. Ó lẹ́yìn pọ̀ tí máa ń ṣàdúrà fún yín jojoojúmọ́ báyé tí ń dájúà jọ fún yín bàbá rẹ̀ Kíbùlà Àṣìráfù. وقال يا بني. Ó ní mo pèrè ọmọ mi bàbá Yakuba. كان شافعي كشمس للدنيا كان شافعي كشمس للدنيا. Ó ní Shafi'i tá ń wí yìí kashamsi lidunia ọlọ́dà gẹ́gẹ́ bí òrùn ní láyé. وكالعافية للناس. Ọlọ́dà gẹ́gẹ́ bí dókítà ní láàrin gbogbo àwọn èèyàn láyé. فانظري للياذين من خلف أو عوض. فانظري للياذين من خلف أو عوض. Ó ní fansur ila asayni min khalafin aw iwadin. Ó ní ẹ wòye sọ̀rọ̀ méjèèjì tí mo fẹ́ sọ yìí. للياذين من خلف أو عوض. Ó ní min khalafin ká mú káníká fẹ́ lómi ká fi rọ́pò wọn irú Mọ̀lánà Kíbùlà Àṣìráfù òsì. من خلف أو عوض. فانظري للياذين من خلف أو عوض. Ẹ dákun ẹ má bínú ìjókòó yìí kún ni ìtì ẹ̀ mọ́ ibi tí ń yà sí. Mọ̀lánà Sultanul Waisini ni wọ́n wọlé yìí já fi kọ́ síbi kan lódìdí. Àyà Amẹ́ríkà sí yìí Nàìjíríà. جريا فشودوا لمركزنا لساما. شعار له نشر العلوم. Bàbá Sultanul Waisini ẹ ní bàgbàdà sí Mọ̀láyìí. مدين في الدنيا دواما. وكونوا له أولاد خير. كما رب كلكم غلاما. وجيشا له وكتان دولي. على ما يعادي زما. Bàbá Sultanul Waisini ẹ ní bàgbàdà sí Mọ̀láyìí. وكونوا كما كان لهلوري. أبين لا تخشوا هماما. ولا تعالوا في صلاة يبشون بينهم الوهاما. àyínú bani Sheikh Al-Ilori. Àwọn ọmọ Sheikh Adam náà lọ́jọ́kọ́ bàbá Ìmáàmù Gàmbàrí àwọn náà là ń dákọ̀. bí khadamatikum thumma al-hayama. Bàbá Nakibul Ashrafi bí khadamatikum thumma al-hayama. Àwọn tó bí yín tọ̀sẹ̀ yín lẹ̀ wọ́n sì Sheikh Adam ni. Tusabuna laoma qad fa'alitum. Ẹ̀san tó lọ́wọ́ ọmọ san fúru wọn la fẹ́ sọ yìí o. Masubati man salla wa soma. Wàláhì ẹ̀ṣẹ̀ ni tó kírun tó gbààwẹ̀ lọ́wọ́ sàfà sàlátì. Laqad faza man ba'da al-Ilori. Alal markazil hadi istaqama. Adim markazil lahumma ama. Wa ansil ilahi Sheikh Adam. وأنزل إلهي شيخ آدم بعلى المقامات ابتساما
قياما لمركزنا قياما قياما بما يزيل لهم اليتامى Minister Babo. قياما لمركزنا قياما بما يزيل لهم اليتامى قياما لمركزنا قياما قياما بما يزيل لهم اليتامى أبدا قياما لمركزنا قياما بما يزيل لهم اليتامى. oríire tí ń bẹ ńlọrin òun lè rí òun. Allah. ìwọ máa sọ pé ìyá kan ni ìwọ yìí ṣe ìyá kan. ẹlòmíì ń bẹ ń bì kò dé mọ́ríkàsì rí. ẹlòmíì zùmọ̀rá ni. ẹlòmíì ó sì kéwú láwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí àfa lòun náà. àmọ́ tá a bá ti gbọ́ kìyà mọ́ kálukú náà wò pé sẹ́mi ní wàá jòkó. àlùbáríkà àwọn ẹni ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. ìwọ má yà á lọ́dọ̀ tiẹ̀. gbogbo àwọn bàbá yìí àfa wa ni gbogbo wọn. Allah. àfa wa Ọláyímíká mò ń wo kílípù wọn kan jò ní. ẹ̀yin sunkún inú mi dùn ni. wọ́n ní bàbá wa Ṣéhù Ádámà Alórí làfa wa. Ṣéhù Ádámà Alórí làfa wa. bí àfa wa Ọláyímíká bọ́ ṣe ṣe náà ni. bàbá wa Ṣéhù Kàmáàlì Àlè Àdàbí làfa wa. àbí bá ṣe kọ́ òun ni. Ṣéhù Kàmáàlì Àlè Àdàbí làfa wa. àfa wa Ọláyímíká wọ́n máa ń gbìyànjú láti balance. wọ́n ní bàbá wa Ṣéhù Ádámà Alórí làfa wa. Ṣéhù Ádámà Alórí làfa wa. àfa wa Ọláyímíká wọ́n tún wá ṣe báyìí. wọ́n ní bàbá wa Ṣéhù Kàmáàlì Àlè Àdàbí làfa wa. Ṣéhù Kàmáàlì Àlè Àdàbí làfa wa. bàbá wa Ṣéhù Dáúdù àlùfáà ńlá. làfa wa. wọ́n ti tó mẹ́tẹ̀ẹ̀ta nù. Ṣéhù Dáúdù àlùfáà ńlá làfa wa. bàbá wa Ṣéhù Yúsúfù Àlè Abúwájì làfa wa. tí o bá ti lówó lọ́wọ́ ẹ̀ kó fún un kó máa lọ. ọmọ ìyàwó lẹ́yìn kọ̀ọ̀kan fún wa. èsì tẹ̀yìn òjò mínísítà ẹ máa bọ́ ńlọrin. Ìlọrin ti kọjá báńfà. ọ̀rọ̀ pé kọ́bọ̀kọ́bọ̀ wọn ná lọrin ó ti kú òfa. bàbá wa Ṣéhù Kàmáàlì Àlè Àdàbí làfa wa. Ṣéhù Kàmáàlì Àlè Àdàbí làfa wa. nísìnyí láláì ní dára wa dúró mò ń lọ sọ́dọ̀ bàbá mi pẹ̀lú gbogbo tẹríba bàbá wa Dòdó Fáígà